let go of what should happen. You have to learn to live in what is Asewo la bala. This is sexy. With it like a seductive kind of. That's it. That's it. Great. Okay, good. Good. No, stay. Sit down. Sit down. You look straight into the camera. Great. Okay. That's it. Okay, can you stand? Let me show you. I want to do something like that. Something like this. Oh shit. Honorable. Where is he? What's he your? Yes. Are you sure? Mi ò mọ̀ nǹkan tí mò ń sọ ṣe bí studio lẹ. Ọlọ́run jọ̀gọ̀ ní ká gbé mo pa ń bíbá yìí ká gbé mo pa ń lórí ìlú bíbá I was so cautious I was so disgraced in fact the fact that you are his professional photographer ó yẹ kí n disgrace ẹ̀yin gan because wọ́n lè ní kọ́ lọ́mọ ìyàwó rẹ̀ wọ́n lè ní kọ́ lọ́mọ ìyàwó rẹ̀. Ẹ lọ yanjú ọ̀rọ̀ yín pẹ̀lú honorable wherever tẹ́ bá ti meet ara yín. Ẹ don't preach for me you don't tell me to calm down but you calm down already. Àwọn tó ń jẹ́ honorable wà bíbá ẹ̀ tẹ̀tọ́ yẹn sọ ilé iṣẹ́ yìí máa jóná ni. Sorry, pẹ̀lẹ́, wọ́n ní problem kan ṣe tó tó. Problem kan ṣe ti dé. Okay, let's go. That's it. I like that sit. Sit. Can you raise that leg a bit like you want to raise it like this way? That's it. Okay, raise this. What are you doing? Nothing. I'm just going to clean the house. Oh. I'm arrange and not tell her to. Okay. So, báwo ni office? I'm fine. Great. Báwo dẹ̀ ní studio lẹ́yìn? Dáadáa ni. Yàtọ̀ sí unusual drama tó tún ṣẹlẹ̀ látọ̀dọ̀ honorable mother. Sister Bimpe. Mo rí wọn gbà tán jáde wọn. Tó bá rí wọn ṣe pariwo mọ́ mi just because I rested by a car. Ṣé fẹ́ gbòòtọ̀ ọ̀rọ̀? Ẹni tó bá sọ pé nǹkan ò ṣe àǹtí yẹn, irọ́ ńlá pa àwọn ọ̀rọ̀ owó tọ́jú wọn ni o. Nǹkan ṣe wọ́n. She's just getting worse. I'm telling you. So what's up there? Gbà ló wá padà kúrò ní library. I'm 4:30. Mo gba bẹ̀ lọ church. Oh, ó padà make us a church. Good. Ṣé máa lọ fọ̀rọ̀ lẹ́gbàgbé ọ̀rọ̀? What's up with your research? So they don't take this long. Kí ló ṣẹlẹ̀? Mo ṣì wà lẹ́nu ẹ̀ o. Story yẹn ó so wild and ó require a lot of researches àti findings. So, èmi mọ̀ pé kò lè bá weekly edition yìí jáde. But mo ṣàn try best mi kó lè bá ti next month jáde. But mo máa need help ẹ. Yes. For pictures. Ìwọ nìkan ló máa need mi. Ṣé mi náà ń help ẹ? Gan. Kò sí wàhálà. Ọmọ wa náà ni a ṣe tiwa fọ́lọ̀. Kò síbi tá a fẹ́ tiẹ̀ sí. Ẹ ṣe. Oh yeah, what do you want for dinner? Indomie? No. Pasta. Indomie pasta, which one? Pasta. I'll be back. Yeah. Then pasta yẹn jẹ́ kí mọ̀mọ́ wà ńbẹ̀. Mọ̀mọ́. Bàbá àgémáwọ̀. You're something.
Yes, I know. Falling in love is easy. Don't you get it? Staying in love is a challenge. Don't you get it? It takes sadness to know happiness. It takes absence to cherish presence. Falling in love is easy. Don't you get it? Staying in love is a challenge. Don't you get it? It takes sadness to know happiness. It takes absence to cherish presence. Bí mo ṣe fọwọ́ kan ìwò jack téèyàn bá dẹ̀ jack bẹ́ẹ̀ nǹkan méjì ló máa ń ṣèyàn ìtìdá kò jẹ́ pé ó ti wà filled up then no need láti shed out weight àbí nǹkan tó wà nínú ara rẹ̀ rí mi after this lecture. Oh, Monica. Hello? Yeah, Lillian Kesho speaking. Hello, sir. Oh, hi there. Báwo ni? Yeah, I'm okay. You won't come? Oh, good. Mi ìgbàgbé. Date wo gangan ni prom yẹn? Okay. You just have to do something for me. Try láti máa pè mí so that mi ní gbàgbé. Okay, fine. Alright then. Take care of yourself. Yeah, bye. Eléwo ni ẹ? Àwọn ọmọ tí mo sọ fẹ́ kọ́ ni wọ́n fẹ́ kí n ṣe write up fún wọn nínú magazine wọn. Oh, okay. But ó jẹ́ kó ṣe fún wọn. Ṣé náà wọ́n máa rówó? Àwọn school yẹn máa sanwó fún ẹ. Wọ́n máa pè é. Torí owó kọ́ mo ṣe fẹ́ ṣe èmi fún ara mi gan mo volunteer. Mo volunteer fún wọn ni. Yes sir. Èèyàn ni àwọn àlàmúṣe nìyàn. Mo kàn fẹ́ ṣe fún wọn ni. Ọkàn mi ṣe fáwọn ọmọ yẹn. It's good, but it's fine. You should do it for them. You should do it. You should do it. You should do it. I'm aware now. Anyways, we might need help. Fún kí ni? What else? Found pictures of us. Okay. Èmi nìkan ò lè dá ṣe náà. Pictures àwọn ọmọ yẹn tó bá lọ fún program wa bí. Ṣé ẹ tún ẹ pé mo máa tẹ̀lé ẹ lọ́bẹ̀? Tó ṣe bá ti ń ṣe dìdìrín yẹn, èmi náà máa bẹ ya fọ́tò kiri. O gbá fáwọ̀ olùdíndín. Ó fẹ́ gbóòótọ́, help kan péré ni mo lè ṣe fún ẹ. Ó gbọ́.
màá dẹ̀ ṣe láti inú mi wá ni torí mi ò mẹyẹ tó ṣu ẹ̀ mọ́ ìyẹn ṣe tiẹ̀ fọlọ́ òótọ́ ọbẹ̀ ni pé màá fún kámẹ́rà mi lọ́fẹ̀ẹ́ mi nígbà ṣíṣì lọ́wọ́ ẹ̀ but dá kámẹ́rà mi padà bí mo ṣe gbé fún ẹ ìbátan. mo ti gbọ́. kí ló wọ̀? Why are you staring? I am looking at you and then with a flashback to the good old days back in school. Ṣé bí àwọn ọjọ́ tí o máa ń bully mi, o máa ń ṣe bẹ́ẹ̀ ni pé o like me. Meanwhile, deep down, o like me but o ní courage láti sọ fún mi. So, Of course, Mama. Sister Bimpe sọ fún mi school mọ̀ mi gbà yẹn. ọ̀dẹ̀ ààrẹ máa ń ṣe bí òpó ò dẹ̀ sọ. Ẹ̀wí. Anyway, the truth about it is, òótọ́ ni mo like it, but ìmọ̀ pé ẹ̀yin obìnrin ẹ̀ gàn. Ẹ̀yin ọba ti rọra sọ̀rọ̀ díẹ̀ fún yín báyìí, ẹ̀ máa wá gbé ságbárí irun orí yín máa wá dìde bí ìgbà tí iná bá gbé yàn, ẹ̀ ní mọ́ ìtẹ́ ìṣe mọ́. But really, I actually liked you, and then eventually, that's mo mọ̀ pé your sister Bimpe, òun àti school mother tèmi náà, they are quite close. Now, okay, this is a bit nice and funny enough. Ibi tí mo ti padà wò pé ntọ́lọ́mbà ti kọ́kọ́ sí nǹkan tí èèyàn lè ṣe sí. You were my prone date. Nígbà tí wọ́n jẹ́ queen, I was the king. Our story is a whole magic. Yeah, this story, right? Imagine this story about Jojo. I can't Staying in love is a challenge. I love you. Don't you get it? It takes sadness to know. Oh no. Jọlọ, nítorí nǹkan tó ṣe pariwo ẹ̀ ni. Ó ṣe first time lélẹ̀, and this time ó pọ̀ gan. Ṣé o tó lọ sọ? Nígbà tó ti mọ̀ kó máa ń ṣẹlẹ̀ tẹ́lẹ̀ pé ìgbà àkọ́kọ́ lélẹ̀, kí ló wá dé tó pariwo bíi pé ìgbà àkọ́kọ́ tó máa kọ́kọ́ ṣẹlẹ̀ sí ẹ̀yìn? Nǹkan tó já mi láyà ni pé ó pọ̀ gan this time around. Kí ló fọ́ ni? Láti inú bẹ̀rẹ̀ sọ tọrọ fẹ́. Ṣòro tí nǹkan báyìí bá ṣẹlẹ̀ sẹ́yìn, nǹkan méjì ló ń rán pẹ̀lẹ́ mi. Nínú kó jẹ́ pé akókóró àti iyọ̀rọ̀ ó ti gba àlàáfíà lẹ́nu ẹni náà, àbí kó jẹ́ pé èrìgì ẹ̀ gbogbo ẹ̀ ti di pẹ̀ta. Ṣé èèyàn máa kọrin fún ẹ bó ṣe dáa tó ìpè akókóró iyọ̀rọ̀ ẹ má gbé mú búrọ́ọ̀ṣì ayé fọ́n nípa ìjọba. Who is drunk? No, you have to be drunk. Okay, bro. Okay, Mom. Just get out. Continue. But I wanna let you go, girl. Ó ti lọ ṣe ìfúnra tẹ̀kọ́. Kí ló kọ́ ẹ bẹ́ẹ̀? Ṣé àbá mi sọ? Yes, máa wẹ̀ lókè. Ẹ jókòó. Mami. Báwo ni ọkọ mi? Ẹ ká sọ. Ẹ kò jẹ́ mẹ́ta. Kí ọ̀kan pẹ̀lú ọkọ ẹ ló ń wẹ̀. Bẹ́ẹ̀ mo ní service in church. Okay. Mi máa mo dé láti attend very important. Okay. So mo prepare fún. Báwo wá làwọn ará lé? A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a wà lálàáfíà. Ó tó jọ́ mẹ́ta tí mo rí ìwà àtọkọ ẹ̀, òun mo ṣe ní kí n yọjú sí i. Ẹ ṣe mà, ẹ kú àbẹ̀wò. Ẹ ṣe gan-an. Ẹ ṣe gan-an. Mo wà ní wedding Jọkẹ́ ní last weekend. Mo dẹ̀ wá sọ pé inú òdùn sẹ́yìn méjèèjì. Ẹ náà, àgàgà Wọ́dèjì.
Ṣé mo pé wo ló yẹ kó lọ cover event ọmọ yẹn? Fún mama bínú. Ṣé weekend yẹn ó wà kind of orí bákan lọ́dọ̀ títí wá ń bí báyìí náà. Àti pé Honorable Lewis for ara wọn ní official photographer tó máa ń take pictures wọn ní àwọn events tán bá ṣe. So torí ẹ̀ lèmi gan ò ṣe bọ́dà pé kí n wá tó tí ń bá wà náà bí pé mo kàn wá jókòó kalẹ̀ láláìṣe nǹkan kan ni wọ́n kọ́ pé ń dúró. That's not an excuse. Òótọ́ ni àmọ́ṣẹ́ tẹ wa rí ká má parọ́ ká má jalè. During that week èmi àti ìyàwó mi bóyá ni mo ní time fún rárá, no time at all for her. Dáadé wo pé weekend tó jẹ́ ká fi wà pẹ̀lú ra wa èwo ní ká tó máa lọ pàtí ká máa lé àbọ̀ rice kì í pé let's spend quality time together that weekend la ṣe bọ́dà ara wa. Still not an excuse. Mami, ṣé báyìí náà mo rí èèyàn tí sister Bimpe jẹ́, she is harsh and aggressive. Mi ìdọ̀rọ̀ jẹ́ kọ́ mi sọ́ọ̀tì mi àtọkọ mi torí plate of rice. No. Mi ìró òun gan bẹ́ẹ̀ kò wá. Ọ̀rọ̀ ti yanjú nìyẹn. But ọ̀rẹ́ ẹ̀ ní Jọkẹ́ náà ó yẹ kó ti yọjú sí i. Ẹ wo máa bẹ̀ kó rí ibi tìmí tí ó máa dáríjì mi náà ni. Ẹ wo màmí, ẹ jẹ́ kí n lọ prepare kí n má late for service mi. Lójú kan, ẹ̀yin ò lọ church. Ṣé church? Any church? Not in this world. Let it be church. Kí ni? Tó bá ṣe àwọn ọ̀gọ́ tí mo ṣe Kí mo parọ́ mọ́ ẹ ní? Mo ń bọ̀ màmí. Òbúrú gbà yín o. Ẹ má dá lóyún káfíńkàtì ẹ̀ ti pọ̀ jù. Mo kàn fẹ́ àwọn iṣẹ́ tí mo edit tí mi ò bá ṣe tán àwọn oníṣẹ́ tí mi láwọn máa fi ṣe àwọn ọ̀nà. I thank God for giving me the man of my dreams. Ọkùnrin tí mo ti gbàdúrà sọ́lọ́run pé mo fẹ́ gẹ́gẹ́ bí ọkọ lọ́lọ́run fún mi, and I am very happy about it. I am glad you are my man. I am glad too. I just pray essential. Yeah, I got me going along for you. You're beautiful, caring, you're to me nearby sure. But to that about you done. Thank you for making me happy. Thank you too. Falling in love is easy. Don't you get it? Staying in love is a challenge. Don't you get it? Kí ló ṣẹlẹ̀? Láti orí parí sẹ́fíìsì, ṣé kò sí? Pastor, iṣẹ́ náà ni mo ní kí n tètè meet up pẹ̀lú deadlines àwọn stories mi. In fact, mi ò pẹ́ tí máa parí service kí n tó débi báyìí. Mo kàn ní kí n try ní regardless. Ìyẹn náà dá. Iṣẹ́ ṣe kókó. Ẹ máa fi tí Ọlọ́run máa fi ṣíwájú. Ọlọ́run bá lòun dédé lọ́wọ́. Ṣètò ẹ̀dẹ̀ make sure pé next service ẹ̀ tètè dé o. Ọlọ́run á dẹ̀ máa fún wa ṣe. All right, sir.
everything is fine. You know what? Just see me in my office. No, Shelley, what's going on? Everything is fine. See me in my office now. Okay, Deji, tell her about it. Okay. Next episode magazine wajade. Yes, just don't worry about it. Emi fúnra mi ni màá gbé. Yeah. She'll get about a month or. Oh, okay then. What's the problem? Yeah. I know. Yeah, this is going to be anyway. I've been very sick, but I'm getting better. Anything around me now. Okay. Okay, it's fine. Yeah, I told you already. Okay, then. Bye. So you have to let go of what should happen. You have to learn to live in what is happening. Asewo la bala, how many toko? Asewo la bala, how many toko? Jọkẹ́, kí ló ṣẹlẹ̀? Kí ni result sọ? Talk to me. Fẹ́ kí n fẹ́ yín méjèèjì láyé bóyá kẹjọ sọ̀rọ̀. No, it's fine. You can sit. It's fine. Lillian, we ran a blood test on you, and you are pregnant. Wow! Wow! That's good news! Congratulations. That's good news! That's good news. Precisely 8 weeks. 8 weeks? Oh my God. Yeah! I'm gonna be a father. Jọkẹ́, ó lè ti dẹ́rù bà mí. Ó lè kọ́kọ́ dákẹ́ lọ́rùn gbọ́dọ̀. Really? Happy! Oh my God, I'm so happy. I'm pregnant. Thank you so much. Lillian. I'm sorry. You have leukemia. Cancer? Ó dá mi lójú pé result mi kò ní doctor fún mi. I mean, there's a mix-up somewhere. Mo máa ń lọ hospital from time to time. Mo dẹ̀ máa ń ṣe tests like báwo mo ṣe máa ní leukemia, cancer of the blood. Baby, don't tell me you believe
that I have cancer? Of course not. Of course not. Oh, Lenny. Oh, ni. Oh, possibly there is a mix-up somewhere. What is Dalu Rumosapani when the gods are not crazy? Wait, come on. Don't say that. Oh, she me favor kan. Dide. Cheer up. Lost in the bath. Take a cold bath. Come back here and let me put you to bed. Rise. Off to the bathroom, or you want me to go? Okay, let's go. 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 Mommy, Oh, okay. Lillian, me ò kí n rí ẹ ní hospital mọ́. Especially now that you need to come more often. You can't keep running from the truth. You are my friend. What you're doing to yourself is dangerous, especially with your prognosis of leukemia, blood cancer. It is dangerous for you, and most especially your baby. Do I really have cancer? Darling, you still don't believe you do. Even after I told you, more expect boy go to lost or internet go to search for me. Look at knots all over your neck. Look at how you're sweating. Come on, Lillian. Okay. So I have cancer. No, you're not going to die. You're not going to die. No one is saying you will die. But you know how dangerous it is for you and your baby. And in fact, the baby might not have cancer because you don't share the same blood. But chemotherapy and the other treatments can actually make you sick. Darling, you really need to be strong for us and us. So we need to do something real fast. What should happen? Yes, you do. But we are going to treat it. That's why I said we need to really act fast before it gets worse. Just be strong for us that loves you. Everyone loves you. You really need to stay strong. The fact that you're not making it obvious that something is wrong with you. So I'm trying to stay strong for my husband and everyone that loves me. Yeah, I love that. Lillian, I am going to be advising you as a friend that loves you so much. Medically, any leukemia must not get pregnant. So at this point, we will have to flush your pregnancy so that we can concentrate on your treatment. Yeah, that's fine. Save my wife. No.
Joke. Yes. You are my friend. I need you to save my baby. What are you saying? Your life will be important to you. We would always have a baby. Lillian, once there is life, there is hope. Your husband is here, he's not going anywhere. You guys can still have a lot of babies, as much as you want. Just be alive for us. Because once we start the chemo, you are going to lose your child. Start the chemo. Save her life. Because could you see me at this time here, babe? Yes. Joke. Yes. Don't mind him. Save my baby, please. Save my baby. I don't want chemo. Save your life first. Ṣebí rẹ̀ la mọ̀ kókó ayé mi o Olúwa mọ̀ mí bó ṣe fẹ́. Ṣebí rẹ̀ la mọ̀ kókó ayé Olúwa mọ̀ mí bó ṣe fẹ́. Bí o bá mọ̀ mí, máa rí bó ti fẹ́. Bí o bá mọ̀ mí, ayé mi á dùn. Ṣebí wọ́n la mọ̀ kókó ayé mi o Olúwa mọ̀ mí bó ti fẹ́. Mọ̀ mí bó ṣe fẹ́. Lord, please help me. Káyé mi o gbàtúmọ̀ ìrẹ̀ láyé mi yẹ o. Ṣebí rẹ̀ la mọ̀ kókó yeye ayé mi o. Kí ló tún ṣe táìmì tó ti sọ? I'm searching through the internet so that until keep focus on you. Research wo ló ṣe? All you do these days ni kò ṣá máa search phone ẹ àbí kò máa search laptop nípa cancer. Tó bá ṣe yẹn náà o kàn máa wà moody ni láàrin ilé wa máa ronú. I don't need all this. I don't like this. You're making me feel hopeless. You don't have to. All I am doing is just to focus on how you would be fine. Nǹkan tí mo ṣe ni ọgbọ́n ṣe pé mo ṣe kankan tó bad. I'm just. You don't have to do that. Jọkẹ́ ń ṣiṣẹ́. Mo dẹ̀ ń ṣe everything tó ní kí n ṣe. Besides, wọ́n ti set up medical team for me, which you know about. So you don't really have to worry so much.
Please, I'm begging you. Okay, what's wrong? Mo mọ̀ pé òun try láti search internet fún ara ẹ̀ so that mo mọ nǹkan tó yẹ kí n ṣe o àti nǹkan tó yẹ kí n ṣe oúnjẹ tó yẹ kí n jẹ àti oúnjẹ tó yẹ but at the same time it is fine. I'm not saying you should not do that but ìyẹn ò ní kó wá abandon iṣẹ́ ẹ̀ kó abandon iṣẹ́ ẹ̀ gbogbo àwọn pictures pile up edit ṣiṣẹ́ ẹ̀. I don't like that, please. Asewo, sorry. Thank you. I want to go back to bed. Come on, keep me warm. So I'm feeling cold. Sebastian, mo fẹ́ kó ṣiṣẹ́, kó try láti ṣiṣẹ́ díẹ̀. Or better still, just leave everything. Jẹ́ ká jọ lọ sùn. Headache àti constipation but baby don't. Mo ní láti take wàá mú mi dáadáa then wàá relax ara so èmi máa ní láti lọ sí studio soon. Pascal pè mí ó ní èrò pọ̀ tó ń dúró dè mí ní studio so mi ò lè fẹ́ pẹ́ ń bẹ̀ rárá kí n sáré lọ kí n lè tètè padà so that I can. Why? Ṣé nítorí tèmi? Ṣé mo máa fi wọ́n nìkan lẹ́yìn lẹ́yìn I have to come back and take care of you. Máa tètè wá náà. Bẹ́ẹ̀ I'll be fine. Má worry. How okay. In fact, èmi gan ní láti jáde, just I can straight to the pharmacy just to exercise my body. Kí ló fẹ́ lọ ṣe ní pharmacy? Anything they want from the pharmacy, tell me, I will get them and I will bring them for you. We need lots of stress from the pharmacy or anything. You've been the one doing everything all by yourself. Just go to work, take your time. I'll be fine. Mama, okay, Shubo. Huh?
olólùfẹ́ mi jájọ dúró ṣinṣin. Èmi nìkan ò lè mí kùkùté lóko. Jẹ́ ká dúró nínú ìfẹ́ kan. Àdánwò ìfẹ́ ló délẹ̀ yìí o. Ìjì ìfẹ́ tó ń jà yìí kó má ṣe gbé mi àti ẹ lọ. Olólùfẹ́ mi jájọ dúró ṣinṣin. Mami. Mami. Irú ẹ̀yin kọ́ ló yẹ kẹ́ máa ṣe gbogbo eléyìí fún mi. Mami kò yẹ kó jẹ́ yìí. Ẹ wo bẹ́ ṣe ń sunkún wájú mi. Báwo ló ṣe fẹ́ kí mi gan ní hope? Bí mo máa survive. Mami. Ṣé kò níye? Ìjọ tí mo bí ní bàbá ìjáde láyé. Mo bímọ tó lọ pé mo sì bímọ. Ọ̀dọ̀ mi ló bọ̀ tó lọ ṣàgbákò ikú nínú fuel explosion tó ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn. Mo para jẹ́. Mo gbàládùra pé kí Ọlọ́run sọ èdè ọ̀rẹ́ mi kalẹ̀. Kò bá wá jẹ́ mi lélẹ̀ máa ṣẹlẹ̀ sí. Tani mo ṣe? Tani mo ṣe tí ó lè darí ṣe mi? Ẹ ti sọ fún mi. 7 times bí dáàdì ṣe kú. Ẹ ṣe jẹ́ ká gbà pé àwọn Ọlọ́run bí wọ́n ṣe fẹ́ nìyẹn àbí? Ẹ̀yin rò pé Ọlọ́run ò gbàdúrà? Ẹ̀yin rò pé Ọlọ́run ò gbàdúrà? Mami, ṣé ẹ fi o pé agbára ẹ̀yin nìkan ló gbé mi dé level tí mo wà nínú? Mommy, want me to survive this? Mommy, you have to pray. Mommy, you have to pray hard. Yoruba, mommy. Jerry. This particular powder of leukemia. Only our newer medicines tó lè improve the outlook. So, Mommy, all I need from you is your prayers, Mommy. You need to pray. Especially more important to me, my husband and my babies, so I can survive to take care of both of them. To be honest, Mommy, me don't need I don't need all this from you. I need you. I need you. I need you now more than ever. I need you to carry me on. I need you to survive. Ṣebí wọ́n la mọ̀ kókó ayé mi o, Olúwa mọ̀ mí bó. Kí ni mo ṣe láti deserve gbogbo ilé? Ṣé mi
mi kì í san offering mi ni. What exactly have I done wrong? Sister Lillian, what is the issue? Kí ló ṣẹlẹ̀? Sister Lillian, ẹ bá mi sọ̀rọ̀, omi ló jáde lójú yín. Jesus Christ. Cancer. Kí ló yẹ kí n ṣe tí mi kì í ṣe? Because mo máa ń wá sí church. I pray to God. I come to church every time I'm supposed to. Mo máa ń make sure pé mi miss any service. I do everything I can, even in my home, at work, anywhere. So what exactly can you share? Sister Lillian, calm down. Calm down. Sherry, kò sẹ́ni tó yẹ kó ní cancer. Kò sẹ́ni tó ní cancer yẹ. Kò sẹ́ni tí cancer tó sí. Nobody deserves to have cancer. Àmọ́ Sherry, bí Ọlọ́run ṣe máa ń ṣiṣẹ́. Bó bá ṣe yóò wù ní. Ọba tí a lè bí. Tó sì mú ló ṣe ṣiṣẹ́. Mo fẹ́ sọ nǹkan kan fún yín lẹ́yìn. Nǹkan tí mo dẹ̀ fẹ́ sọ fún yín mi ò tí ì sọ fún ẹ̀dá aláìní kankan. Except for my family. Ìkan nínú kidney kò ṣe. Ẹyọ̀kan tó tún kù is weak. Yes. Àwọn doctors sọ pé iṣẹ́ tó ṣe ti pọ̀ jù. Wọ́n ní òun nìkan lókù tó ń ṣe iṣẹ́ so ó ti weak. According to nǹkan tí àwọn doctors sọ gan, I have limited time to use. But yeah, I am. So you'll be living with that kind of God. Àdúrà tí mo gbà lórí òfin mi ò sí. Nǹkan tí mo bá yín sọ yìí, mo bá yín sọ nítorí kí ẹni gbàgbọ́ sọ́lọ́. Kò sí nǹkan tí Ọlọ́run lè ṣe fún. But Pastor, why tí ẹ ṣe transplant or dialysis or something to lè improve health yìí? Why? Dialysis. And where should I get the money from? Ṣé owó àwọn ọmọ ìjọ ní ìfẹ́ jí ní àbí tó dẹ̀ lòdì sí Ọlọ́run tó lòdì sí iṣẹ́ tí mo ṣe? Ọ̀pọ̀ tí a bá ṣe bá wọn ará ìjọ sọ̀rọ̀, àwọn èèyàn wà nínú ṣọ́ọ̀ṣì tó ẹgbẹ́ wọn ní owó ju bí irú àwa yìí ṣe gbọ́dọ̀ lọ. Sure they might be ready to help. Pastor, why don't you speak out? Why don't you want to speak out? Why? Sherry, Yorùbá ló bọ̀. Yorùbá ló sọ pé ilé ẹni láti ń jẹ èkúté onídòdó. Mi ò lè máa sọ ọkọ tó ṣe mí fún gbogbo èèyàn. I can't.
Èmi ò tiẹ̀ mọ̀ pé ẹ̀ ń go through irú nǹkan báyìí mo tún wá ń disturb yín pẹ̀lú ìṣòro tèmi. I am so sorry about this. You don't need to be sorry. You don't. Èmi ti gba kádàrá. Mo ti fọ̀rọ̀ mi lọ́lọ́run lọ́wọ́. Mo fẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ yín. Ṣé nígbàgbọ́ sí? Ẹ dẹ̀ gbàgbọ́ pé Ọlọ́run ni ọba tó ń pani. Òun yín lọ́ba tó ń jí ni. Ọlọ́run lọ́ba tó ní ìwòsàn. Ẹ nígbàgbọ́ sí. Ó dẹ̀ dá yín lójú pé ìgbàgbọ́ yín ó dúró pẹ̀lú Ọlọ́run. Yes. Why don't you pray? Why don't you pray? Kí ẹ bá Ọlọ́run sọ. He is your creator. He created you. Ẹ bá Ọlọ́run yín sọ̀rọ̀. Ẹ bá Ọlọ́run sọ, á fún yín ní ìwòsàn. Ọba tí kò ṣe kọ́ tìrí ni. Ẹ máa kọ́. Máa rí bó ti fẹ́. Bí o bá mọ̀ mí, ayé mi á dùn wò. Ṣé bí wọ́n là mọ̀ kókó? Ó ní mo ń béèrè lọ́wọ́ ẹ̀. Gbogbo àwọn oògùn tó máa ń wá rà bí báyìí ta ló ń lò? This is not the first or the second time you are coming here to buy those drugs. Who is using them? Answer me first. Why did you shut everyone out of your life? Eh? You shut practically everyone out of your life. Why? Even Emi Tenife so much. You shut me out. Atokomi, Deji. Kí lẹ ṣe wá? And every time tí bá ti bèrè yín lọ́wọ́ Jọkẹ́, kó máa change topic yẹn. What happened? Ìgbà tí mo ṣetán ní secondary school. Tí mo ń jó sílẹ̀ pé very soon èmi náà máa wọlé ẹ̀kọ́ gíga. Mo ti ṣe gbogbo ìdánwò tó yẹ kí n ṣe. So I was just waiting for those results to come out so I can go to the university. On this day, phone mi kàn ring ni. Láti máa wojú ọjọ́ dájú mi. Wọ́n ní kí n bá àwọn ọmọ mi wá sí yàrá wọn. Mi ò rò pé ẹ̀mejì. Ó dìde. Ó dẹ̀ mú mi lọ bá wọn. She's not even to me in the bed. My father raped me. I felt hurt. I felt betrayed. Was anything more less of? Only with me to less of. Because the most of all, you should have suffered me pain. Má jẹ́ kẹ́ni kankan mọ̀ fún ká ṣe ló kú o. Easy ìtọ́bí sáyé ṣe yé mi pápákọ̀ àmì ẹ̀ tí mo fi lọ kàwé láàbúrò. As in my I just felt alone, you know. I felt alone, so I just wanted to stay. I didn't want to have anything to do with anybody. Oh my God. Your dad? Mom, I didn't know. I had no idea. They saw for me. I couldn't tell anybody. I could not. I could not.
I couldn't tell anybody. Sister Bimpe, I have leukemia, blood cancer. What? How? Why? I don't get it. I don't know. That explains it. You know, the drugs, the bruises. When they notice woman sweat unnecessarily. My goodness, I'm so sorry, baby. It takes sadness to know happiness. It takes absence to cherish present. Look at me. Everything will be fine. Gbogbo nǹkan tó tọ́kùn kò máa ṣe, hospital tó bá ti ń ṣe. Don't jẹ fruit. Òun náà ò gbọ́ dédé. You will beat it. Trust me. I will be here. I will make it up to you. I will make it up to you. I will be here. Yeah? From the other side, so I won't give up. You're running out Should be your difficult lot to get. Not at all. The description was very straightforward, so it was easy for me. Thank you for coming along. Vivian. Believe it. Are you sure? Ó ṣe bí ìpọ́jú fẹ́ràn jẹ́ kí n lọ káwọn aṣọ tí ìwọ taxi tán ti. Okay, thank you. Standing there. Look at Steve. Baby, mo fẹ́ sọ fún ẹ pé anytime tí ó bá dàbí pọ́kọ́ yẹn sílé àbí kí ẹ tó bá ní láti take break tí wọ́n dẹ̀ need èèyàn, I'm always a phone call away. You just call me and I'll be here in a jiffy. Sister Bimpe, thank you so much. Ni mo bínú mi ṣe dùn tó pé wàá bí báyìí ni. Sister Bimpe, I am really happy about this. But to miss me, but thank you so much. I really miss you. Miss you too. Okay, let me get you something. Oh no, not bother. I'm fine. I insist. Okay. Ma insist. Bele. Are you sure you're fine? Okay. Bele. Yeah, okay. Really, I confirm it. Bele there. Are you sure it's okay? Okay. Bele. Yes, darling. I think I need to visit the salon. For me, gone. As in, getting too much lately, and I don't. I know my soul so I don't know what to do. When troubles come and my heart burden be, I have to visit the salon. and I am still and waiting in the silence until
until you come and sit a while with me. You raise me up so I can stand on the mountain. Oh, you raise me up to walk on seas. I am strong when I'm on your shoulder. You raise me up to more than I can be. You raise me up so I can stand on mountain. You raise me up to walk on stormy seas. I am strong when I am on your shoulders. You raise me up to more than I can be. I am down and know my soul so weary. When troubles come and my heart burden be, and I am still and waiting in the silence until you come and sit a while with me. You raise me up so I can stand on the mountain. Oh, you raise me up to walk on like you're strong. You're going to keep acting like everything is fine. Stop with me, I am not okay. Lufe? Oh, okay. We got to do. Okay, can you help me? Easy. Láti ṣe kí ni torí Ọlọ́run. Kọ́ update ara mi pẹ̀lú àwọn kọ̀ọ̀kan. Nípa kí ni Dèjì ẹ̀? Táìmì yìí, ṣé o try láti bá mi jẹ àbí kí ni? Mo ò fèsì iṣẹ́ látọjọ́ ẹ̀. This is all you do all day. Wọ́n máa search internet. What are
you trying to do? Deji. Oh, Mulu Midora. I don't mean any harm. I'm not going to try lots here. You don't have to try anything. Just... Put it there. Okay. Sleep. Emma fọ̀rọ̀ ìfẹ́ ṣeré, ọ̀rọ̀ ìfẹ́ lágbára, ìrìnàjò tí a mọ̀ bẹ̀rẹ̀, òpin ẹ̀ kò sẹ́ni tó yé. Tààrà ṣàṣà kájọ rìnrìnàjò, ìfẹ́ mi tààrà ṣàṣà ká rìnrìnàjò tí kò lópin. Deji, èmi lọmọ Pierre. Bro, stop doing this to yourself. Kí ni nǹkan tó tún rò? This very situation you're in right now, I have been freaking there before. And it was the same you that talked me out of it. Ká sọ pé sickness tó jẹ́ pé a máa sọ pé kí o ní cause àbò ní root. A máa ní pé kí o kí nìdí tó fi ṣẹlẹ̀ àbí nǹkan báyìí ló ṣẹlẹ̀ tẹ́ni yìí fi ní. In the case of my fiancé, it was too late. There was no treatment. Kò sí nǹkan tó bá mọ́. And we lost her. And you stood by me. Now it's my time. I mean, let's even thank God now. Check out dúpẹ́ f'Ọlọ́run now. So, kí ni ìdí tí mo fi ní dúpẹ́? Because the Lillian, what if it dictates? What if it needs medical treatment? You can walk with me. So the only thing you can be doing right now, bro, is to pray. She's pregnant and I'm scared. Bro, you should be happy. Yeah, can't you do people know you now? No, kò lè work now. Ó pè mí kí n lose ọmọ yẹn ju kí n lose ìyàwó mi lọ. Kí ìyàwó mi wà, tàdé bá yá everything bá wà okay tán, ó máa lóyún mi, ó máa bímọ now. So, but at this point, how will I my people go sing by? Yeah. I mean, kò sí anything tó máa ṣẹlẹ̀ lẹ́yìn Ọlọ́run. Ìwé kan lè jábọ́ lára kí kọ́lọ́ máa mọ̀ sí. So please. This life is so ironic. We don't always get what we want every single time. It's a family job. Shop will take care of it. I'm judging to you. If I can judge me, I'm sure you won't let me judge me. I'm happy to do that. I am just going to sit in the house and that's what you're from. I'm to insist speaking judge. So I'm trying to listen to you. I don't know. You want me back. She'll take care of me. I'll be fine. I just want you to concentrate on work. Sugar. So you might told you, and I'll be fine.
scared. Scared? Scared of what? What if just what if? What if? What? Tell me, what's if what? What if I don't make it? I know how you feel. And how will you really solve issues? Nothing is going to happen to you. Okay, nothing. Sorry. Mo wò pé tí mi bá make it, my husband and my baby, they are going to be so lonely. Already, I can feel it. Mo rò pé Ayodeji wà very lonely. He is so lonely. He doesn't do any other thing. Nǹkan tó máa ṣe ni kó search for cancer, kó search for leukemia, kó concentrate lórí iṣẹ́ ẹ̀. He doesn't even want to go to work unless I force him. Or she anything other than look after me. But honestly, I don't want that. Eventual liability. I want to be the one to look after him, not the other way round. If you want to pay, Sibale. Ayodeji wà, some kind of like someone else, be alternative. You get what I'm saying? So they start new life pẹ̀lú ẹ̀, so that I can know that my baby and my husband are safe and please before I'm gone. Come on. Ó ṣe máa rò pé kò fún ọkọ ẹ ní another girl ló máa solve issue. Nothing is going to happen to you, and I know your husband loves you so much. Kò tiẹ̀ lè ever gba nǹkan bẹ́ẹ̀. So má tiẹ̀ ever rò at all. Nothing is going to happen to you. Just take it easy, okay? My husband is so lonely. I can't share it, but she don't share it. Tell her. We don't crack jokes. We don't play. We don't have fun. We don't go out. We don't. He is fine. Nothing is wrong with him. She won't go jade lawyer, and I'm very sure he's not going to take it. So just come off it. Don't think it again. Don't even go there. I think your food should be ready by now. Let me just get you something to eat. I just think I need to do something. I need to look for an option. So you have to let go of what should happen.
happiness. It takes absence to cherish presence. You see life from the other side. You wanna give up, but I see life from the other Má jẹ́ kí anything bother ẹ lórí iṣẹ́ o. Torí yóò sọ fún mi pé òkè lọ bí iṣẹ́ dédé mọ́. Kọ́lọ́run ṣàánú mi jàre. Mo pé ní dúdùn ló mórí yá. Ẹni tí ó ń múnú mi dùn náà láre ọ̀yà tó jókòó sínú ilé. Kí ni ìwúrí mi pé mo ń lọ bí iṣẹ́ ní gbogbo ìgbà? Tí ó bá ń ṣe pé òun gan fà kékọ́rí pé dandan kí n máa lọ síbi iṣẹ́ ni ó dùn mọ́ mi nínú kí n máa dúró ti every time. Oyè mi ṣùgbọ́n ìwọ náà ò ní fẹ́ sọ pé kò dúró tì mí torí tó bá jókòó tì mí ó máa dàbí pé ẹ̀rù ń bà pé ọjọ́ kan máa fi ẹ́ lẹ̀. The only thing ló need lọ́wọ́ wa ò ju àdúrà. Ṣọ́la. Ṣọ́la àwọn àdúrà náà. Alájáwá. It takes sadness to know happiness. Kẹ́hìndé, Mr. Kẹ́hìndé àbí ní ìyàwó ìtẹ̀ tó sọ́nà ní Adé. Mr. Kẹ́hìndé Adéyẹmí. Ọwọ́ sí déètì náà. You see life from the other side. You wanna give up, but I see life from the other side. So I want to Ilé, báwo la rẹ̀? Better. Èwo ló tún wá rí kọ? Ṣé ni? Mo ń ṣe àwọn write-ups kan nínú important. Ìyẹn kò sì máa ṣe gbogbo ilé ìsìn. Bí eku ti máa sinmi ni. Mo ń rest. Mo ṣe eré nìyẹn náà. Ó wà very very important. Don't worry. Don't give me that look. I'll be fine. I'll be fine. Anyway, oúnjẹ tí mo fi sílẹ̀ lánàá ṣó jẹ́. Oh, yeah. Mo sọ fún yín kan síbi pé màá wá síbí by from time to time. Bẹ́ẹ̀ ṣe lọ lánàá náà làwọn náà dé. Mo jẹ́ ó tẹ̀lé gbogbo òkú tí a ti ń lọ. Ọlọ́run nìkan ló lè bá mi dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ó kò máa ń dùn mí pé each time tí bá wá síbi mi kì í bá. Ọlọ́run àbá yín dúpẹ́ lọ́wọ́. Kò sí wàhálà. Jẹ́ lọ sí kitchen kí n bá lọ ṣe oúnjẹ tó máa jẹ. Ṣé o ti jẹ fruit lè lọ ara ṣá? Jẹ fruit lè lọ. Máa ṣe kí wáyé. Have you ever been in a relationship? Ben. Bí méje. Méje. Ẹ jọ̀ọ́, kí ni èjì? Ẹ fẹ́ mọ èjì? Mo ti rí pé. Ó jẹ́ mi lójú pé ẹ̀ka lóṣù kẹ̀kẹ́ àbúrò. Bẹ́ẹ̀ni, a ti sọ yín lórí fóònù. Ẹlẹ́wọ̀n wáyà ò fún ìgbọ̀n yìí. He said he's been finding it hard to get one. Problem kan ṣe tí wọ́n ní tí ó wà lọ́wọ́ ẹ̀
tó máa tọ́jú mi dáadáa. Owó ni kókó. Ẹ̀yin náà rí mi látòkè délẹ̀. Of course. Wọ́n lè tọ́jú mi. I know. We'll get back to you. Maybe I'm the next person. Sórí sẹ́ẹ̀sì ní gbogbo nǹkan tá à ń ṣe ìfà. Ṣé òun fi mi fẹ́ ṣe kínní? Ìwọ ló fọ́ọ̀sì sí fi jókòó síbà sílẹ̀ ṣá dáadáa yìí. Gbogbo àwọn tó fi ń wo bíbá láti ẹ̀kọ́, ọ̀rọ̀ owó náà sọ. Wọ́n kàn kí ibi owó bí ẹni pé owó ló pàyà láyà àwọn tẹ́lẹ̀ yìí. Ṣòtìwé lọ, ṣé ilé ìlànà jókòó sí? I don't think this makes any sense. Only you make any consistency kankan ní nǹkan tá à ń ṣe yìí. Ìgbà tí ẹ̀ máa sọ̀rọ̀ sí sọ pé òun ti fẹ́ ọkùnrin méje, a sì just 22. Tí lè bá wọlé, ìgbà tí wọ́n ti tẹ́ 30 báyìí, ó ti wá fẹ́ ọkùnrin 40. Ó sọ pé ó rọ̀bẹ̀ tó gùn, ó rẹ́sẹ̀. Sister Bimpe, we don't need to get a perfect woman. A kò máa pick ẹyọkan ni. Then we'll make her perfect. That's all we need to do. Adrian, let me paint a scenario for you. Sorry, ní gbogbo àwọn tó wọlé nísìnyí, ká wá pick ẹyọkan bó ṣe sọ. And this ẹyọkan tá wá pick yìí, kó wá lọ love ọkọ ẹ̀, kó love ẹ̀ pa. Kí ọkọ ẹ̀ return, kó náà ti wá lọ yọ̀fẹ́. Kí fẹ́ máa jà lórí àwọn méjèèjì rẹ̀ bí nǹkan mi. And then you, my angel, Ọlọ́run ò ní pa ẹ́ fún mi kó wá beat cancer. You become a survivor. How would you feel? How do you intend to play around that? Would you be able to manage it? Introduce ara yín. Orúkọ mi ni Omidan Ṣaléwá. Ẹ ti mọ nǹkan tẹ́ wá ṣe àbí? Bẹ́ẹ̀ni. Wọ́n sọ pé àbúrò yín àbẹ́gbọ̀n yín kan pé ń wáyàwó. Bí mo lè ṣe wà ní ọmọ méjì péré mo ti bí. Kódà tí wọ́n bá túra rẹ̀ ń bí fún wa, ẹ máa rí láàrin ara yẹn. Ẹ rí pé mo lóra mi dáadáa. Tí bá ti sọ fún yín kò sẹ́ni kò tó yín. Bí mo lè ṣe wà yìí, ibi tí wọ́n bá ń gbé gbé mi gbé, èmi máa gbé. Àwọn ọmọ ẹlẹ́sẹ̀ tó ṣòfin kọ̀ọ̀kan bọ́ sáǹsì. Mo ìwà yìí, màá tọ́jú àbúrò yín dáadáa. Torí mo ti ná gbàrà mo ti ná gbòòrò, ara mi máa balẹ̀ dáadáa ni. Àmì ẹ̀tùtù. Ẹni tí àwọn wá gbé wọ́n ti bẹ́ẹ̀. You are here to say pẹ̀lú gbogbo bùkátà yín. Ṣé bí rẹ̀ la mọ̀ kókó? Bàbá ó ti tó àkókò ẹgbẹ́ ìdíje bàbá borúkọ rẹ̀ tí tó borúkọ rẹ̀. Bí ọba mọ mi ayé mi á dùn ó kéré ṣé bí rẹ̀ la mọ̀ kó ayé. Mo rò pé bóyá ká pé the other girl yẹn padà. I mean Lola. Eléyìí tó ní pé our family will need financial assistance. Maybe we can start by helping her. Because with the look of things, ó dàbí ẹni pé òun nìkan ni options ta ni. Lillian, you are trying to take for me for him already. O ti fẹ́ máa wá bùkátà fún. Orí ẹ̀ tó ní àgbàná lára already, wọ́n fẹ́ gbé fọ́kọ ẹ̀. Ẹ ká ti àwọn àwò báyìí, kí wọ́n fi scam ní gẹ̀rẹ́ ńkọ́.
What if she's doing this just to get money from you guys? See, you are the only one that can love your husband the way he needs to be loved. Someone when you control my love story, I know the both of you like I know the back of my hand. And I'm saying it to you that only you, Lydia, can love David the way he needs to be loved. So don't get it twisted. Anyways, are you still going to your doctor's today? When did you get back to the car? Okay. A minute last one along. Just for us, pharmacy. So for that. It's okay. I remember. Okay. See you later. Make sure you be fine. I'll take the house and show you. Mommy, bó ti pẹ́. Bí o bá mọ̀ mí, máa rí bó ti pẹ́. Bí o bá mọ̀ mí, ayé mi á dùn wò. Ṣebí rẹ̀ la mọ̀ ayé mi o. Olúwa mọ̀ mí gèlè mọ̀ mí bó ṣe fẹ́. Káyé mi ó gbàtúmọ̀ ìrẹ́ láyé mi yẹ o. Ṣebí rẹ̀ la mọ̀ kókó yeye ayé mi o. Olúwa mọ̀ mí kélé ya mọ̀ mí bó ṣe fẹ́. Olúwa mọ̀ mí bó ti pẹ́. Bí o bá mọ̀ mí, máa rí bó ti pẹ́. Bí o bá mọ̀ mí, ayé mi á dùn wò. Ṣebí wọ́n la mọ̀ kókó. Are you okay? Ayé mi o. Olúwa mọ̀ mí. Are you sure? What's wrong? Why are you so heavy? I just heard the news. What news? What news, baby? The pastor is dead. Yes, he's dead. So you have to let go of what should happen. You have to learn to live in what is happening. Atewo la bala, oh, oh, oh.
Don't you get it? Staying in love is a challenge. Don't you get it? It takes sadness to know happiness. It takes absence to cherish presence. You see life from the other side. You wanna give up, but I see life from the other side. So I won't give up. You're running out from my league, but I wouldn't let you go, girl. So you have to let go of what should happen. You have to learn to live in what is happening. Ooh, Atewa la bala, oh. How many to call? Atewa la bala, oh. How many to call? Atewa la bala, oh. How many to call? Return to the kitchen. Feelings be in my pocket, $5. My boss. Because of some shit. What they very good. If I don't make it, would you be fine without me? Jáde lẹ́nu. Níbo tí kó gbogbo ọ̀rọ̀ tó ń sọ ìsinmi làkàyè tó fi jáde? Ta ló sọ fún ẹ pé lè make it? Who told you you can make it? Who? Ẹ̀rù kò bá mi. Àyà mi já. Mo dẹ̀ wà confused because I just keep asking myself the same question all over again. What if I don't make it? Tí bá nífẹ̀ẹ́ dáadáa, ó yẹ kí n bá wá eternity. You know, just in case. In case of what? So you're giving up already? You're giving up? No. I'm giving up. But Arewa Pascal, for example. It's about to say news. Hexer. Ó difficult láti move on. Èmi wá rò pé ká ní pé ex Pascal ní ro chance síbi ní ìsìn bóyá life Pascal ni wà so meaningless. Baby, I don't want you to end up like Pascal.
ọ̀rọ̀ ìfẹ́ máa ga jù ọ̀rọ̀ ìfẹ́ máa lágbára ìjì ìfẹ́ tó ń jà yóò gbọ́dọ̀ gbé wa lọ olólùfẹ́ mi jájọ dúró ṣinṣin èmi nìkan ò lè mí kùkùté lóko jẹ́ ká dúró nínú ìfẹ́ kan àdánwò ìfẹ́ ló délẹ̀ yìí o ìjì ìfẹ́ tó ń jà yìí kó má ṣe gbé mi àti ẹ lọ olólùfẹ́ mi jájọ dúró ṣinṣin olólùfẹ́ mi dúró tì mí stay with me olólùfẹ́ I wanna spend the rest of my life with you. You are the breath that I breathe. You are the life that I live. Without you, there's no one. My life is incomplete. Be with me now and forevermore. Malika ke salagele maye zama. What is happening? Sister Bimpe will be called. I'm trying to reach her. I'm only letting call my drugs so that I can leave. She won't be coming today. What? Nígbà tó mọ̀ pé òun ní wá kí ló dé tí kò ti sọ tẹ́lẹ̀ kí n ti wá alternative really? Not that. Then what? You're okay, right? Really? Babe. Mo gbọ́ nípa ikú pastor. I'm so sorry about it. Lillian, look at me. Look into my eyes. Kò sí nǹkan tó máa ṣe. O ò ní kú. Very strong woman. Ṣorí ìwọ tó gbóyún Ọlọ́run ló máa bí ọmọ ẹ̀. Tó bá wá bí tán ẹ̀mí ẹ̀ báyìí ló máa fi sọ ọmọdé. So kò sí kú lójú ẹ̀ o. Continue to be strong. Don't lose hope, yeah? You have God and you have me. It's okay. It's fine. Sister Bimpe, you promised to make it up to me. So far so good. I didn't try best here. Just look off it to pelo any. You've been trying your best. It's okay. Baby, I wish I could do more. I just wish I can just take this pain away. Maybe I take it really gbogbo nǹkan tó jẹ́ kó wà báyìí. Ó dà pé kíkọ sí ẹ wá kọ tí mo lè fi kókó lára ẹ lẹ́ẹ̀kan náà. Just understand. So it's okay. And do be alright. Sister Bimpe, mo wò pé nǹkan tí mo fẹ́ sọ yìí ó lè sound so stupid létí yín, but mo fẹ́ kẹ́ mọ̀ pé me mean any harm, but ẹ̀yin nìkan ni mo lè entrust family mi fún. Sister Bimpe, you know, while trying to save my baby, only mo ṣe refuse chemo. But at the same time, Boko, it doesn't show it or tell me, but Momo babe, ọkọ mi wà lonely. Ayọ̀dèjì wà lonely. He's very lonely.
And besides, only calling the doctor, he can't do it all by himself. Sister Bimpe, I need you. I need you to start a new life with my husband. Please, for me, for my unborn baby. You said you love me. You promised. Something you loved. You promised me. Please. Please. Lillian. Oh, stop. Are you trying to insult me? No. Oh, say insult me. Lillian, don't insult me. This is an insult. How could you? Why would you have the look on me? Oh, my God. O ti fi àparí iṣu ti fi hàn mí. O ń sọ fún mi pé òwe ilé tó lọ nìyẹn. I better go. Now sit down here and allow you to insult me. So you have to let go of what should happen. Asewo la bala, What is she? You trying to pick me up or something? Eh? You don't be on last year. I need you to understand why I'm doing this. I'm doing this for us. For you, for me. Concentrate on work. Till the man just relax and make something more okay. It's amazing. I have missed it too. I missed it so much. Ṣé ẹ ti wá ro ohun tí mo bá yín sọ?
See, it's okay. It's okay, mo wá rò nǹkan tuntun fún mi. I assume pé mo wá consider it. I don't think that you want to compromise the kind of feeling he has for you for another. See, baby, let's concentrate on you. I want the 100% attention to be on you and your baby. I believe you're going to get better. You believe? I strongly believe. Do you understand? Baba. So okay. Good for you, I don't know. Lillian put it there. Nah, kill us again. Thank you. You must have went back and try that to hook me up with Lincoln. Yeah? What's it? You'll get like to try that to hook me up with. Wow, I'm going to do the wrong guessing. I'm going to feel woefully, so I'll start to meet Alena. Bimpe. Bimpe to ask him. Bimpe school mother. Are you funny? Wait. Kilo roll. Oh wait. Come on. Me sọ pé Lillian lè make it. But ọmọ ẹ mọ̀ ẹ́ Lillian mọ̀ ẹ́ gan-an ó mọ̀ ẹ́ ju ara ẹ lọ and nǹkan tí ó máa mú Lillian out of all the women in this world tó fi máa jẹ́ pé Bimpe ló máa lọ mú. She knows what to do to make you smile. She knows what to do to make you happy. There must be a reason for that. So you have to let go of what should happen. But I wish my late fiancé gave me such opportunity. Atewa la bala hawa o. How many to come? Atewa la bala o. How many to come? Babe, how are you? Hello. How are you, darling? See, Lydia, I bought you some veg. You like it. Let me go and prepare it. See, we'll pursue that you see. Of course. I'm not a buyer. See what? I see that I needed a single and fine. You've forgotten about me already. But it's good. Getting along how? Forget you, no. Sherry, you won't go to the Can you see? You're acting like you're strong. But you're not one bit. You're not even ready to handle what you're trying to do. Fine, if I can go tomorrow. One ball alone, you won't pay. But then I'm going to pay you by number. When they decide that you need it, that's all. Nothing more, nothing less. We might have to leave her here till she delivers. Claudia, you know she'll push me, Jenny. Yes, I know. Most of the babies from cancer patients are usually premature. And again, you are waiting real mirror already. So we need to save the baby because it is dangerous. Save the baby. Save my woman. You okay with that?
Baby, our son looks so much like you. Yeah. Mo ṣe fi orí tán ni mo ń bọ̀ wá bẹ́ẹ̀. He's very handsome. I wish I could fulfill my promise to you to stay by your side. That being the best I had ever had. I wish I could stay. I'm so sorry. Stay with me. Promise me you'll stay with me. Baby. Tell my baby that I love him so much. But as it is, I am getting weaker by the day. So, you're coming. I need you to permit me to go. I can't take this anymore. I need to leave. Please, baby. I'll make you feel like a mother. I'll make you feel like a mother. Everything is so fine. We thank God, she's very fine now. Oluwashina, I'm so happy. I am. Thank you very much. Oh, sister Bimpe, she has to get our food here. Of course. Okay, Ella, let's talk in the word. You know what? I'll be in my office. Okay. All right. Let's go. Yeah, you're welcome. Sleeping beauty. Because she's tired. Baby. You're so beautiful. Babe.
down, and oh, my soul so weary. When troubles come and my heart burden be. Today makes it 5 years that you left me. I want to let you know how much I love you and how much I miss you. Until you come, I'm sure our baby also miss you. Ó máa ń dùn mí lójoojúmọ́ pé kò experience irú ìfẹ́ tó ń wù ẹ́ kó fi hàn ọmọ náà gẹ́gẹ́ bí ìyá ẹ̀. But I just want to let you know that pé dáadáa lèmi àtọmọ wa and we are doing just fine. I'm sorry. Things didn't work the way you wanted it to between me and your sister Bimpe. So, I decided láti jẹ́ kó máa lọ. Kó lọ bá ọkùnrin tó lè rí ìfẹ́ lọ́dọ̀ ẹ̀. I'm sorry about that. But for me, èmi àtọmọ we're doing so fine. And I miss you every day of my life. All the time. It is what it is. This day, 0707, will always be a day to remember. I love you, baby. I'll always love you. Tomorrow